Mo kí yín káàbọ̀ sí ìdánilẹ́kọ̀ọ́ ti òní níbi tí a ó ti máa ṣe àgbéyẹ̀wò àwọn ọ̀rọ̀ bí omi àti oúnjẹ láti nínú ìlò èdè Yorùbá. Adé fọ ọwọ́ nídìí omi. Káyọ̀dé fi ike pọn omi. Káyọ̀dé is washing his hand with water. Another picture of a boy washing his hand with water. Báyọ̀ gbé omi sí orí. Mo fi ife mu omi. I use a cup to drink water. Àwọn ọmọdé ń ṣeré nídìí omi. Mò ń fọ aṣọ nínú omi ọṣẹ. I'm washing cloth in a soapy water. Mò ń ṣan aṣọ nínú omi ọṣẹ. I'm rinsing cloth in a soapy water. Mò ń ṣan abọ́ nínú omi ọṣẹ. Àwọn ọmọdé ń fi omi ṣeré. Mò ń fi ìgò mu omi. I'm drinking water with a bottle. Now we are looking at oúnjẹ. Tolú ń gún ata. Tolu is pounding pepper. Tomi ń se ọbẹ̀. Tomi is making soup. Ìyanu ń se oúnjẹ. Ìyanu is cooking. Fúnkẹ́ ń dín èròjà ìrẹsì díndín. Ìyá mi ń se ẹ̀wà. My mother is cooking beans. Mo ń ro oúnjẹ. I am turning the food.